Ìgbìyànjú bíi kọ̀ọ̀kan ọlọ́run ni ṣe bá láwọn tó ṣe jù ní tí òkú wọn ó lásìkò tí ọlọ́run ṣe bóyá orí ọ̀fẹ́ ní kúkà ìgbìyànjú mìíràn kọ̀ọ̀kan ní tí òkú wọn ó lásìkò tí ọlọ́run ṣe bóyá. Jẹ́ wálé pápápápá ìwádìí náà torí ọlọ́run ọba ìwádìí wálé pátápátá. Má bá jẹ́ fún mi, èrè ni kó máa wá mi rí o. Ẹni wá kó bá jẹ́ ọlọ́run ò ní jẹ́ kó rí. Sáré kò lè dá, yóò gbèrò kó bá jẹ́ ẹni tó ti ń dára fún. Kó má bá jẹ́ fún mi, èrè ni kó máa wá mi rí o. Ẹni wá kó bá jẹ́ ọlọ́run ò ní jẹ́ kó rí. Ọlọ́run fagbára ọlọ́run mi kí n má mọ̀ sí láéláé. Fagbára ọlọ́run mi kí n má mọ̀ sí láéláé. Àbíta ló lè pọ́n omi inú ọ̀sán kó tán láyé. Àníta ní òkun kò gbọ́n mi kó tán pátá. Ṣé mi bí omi òkun tí wọ́n máa kú tá tó máa rú? Ìrọ̀lá èyí tó bá lè gùn mí tó tún pọ̀. Ọlọ́run ṣàgbà nọ́dọ̀ lẹ kó má ọbẹ̀ tún gbé rí mọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ oníròde kó má mọ̀ tí láéláé. Ayé bá pè mí kí n jẹ́ pẹ̀lú ńláńlá. Mi ò ní kó má dà fẹ́yọ́ tó ń sáré kó lè dà. Mi ò gbèrò kó má jẹ́ ẹni tó ti ń dára fún. Kó má bá jẹ́ fún mi, èrò ni kó má wá mi rí o. Ẹni wá kó bá jẹ́ ọlọ́run ò ní jẹ́ kó rí. Assalamu alaikum ọba ló rán mi níṣẹ́ orin. Assalamu alaikum ọba ló rán mi níṣẹ́ orin. Assalamu alaikum ọba ló rán mi níṣẹ́ orin. Ọba ló rán mi níṣẹ́ orin. Ẹ má jẹ́ kó pariwo jẹ́ kó wá ní sílẹ̀ torí ọlọ́run ọba. Oriyomi nítorí ọ̀gá mi aláṣẹ ríra entertainment. Òkàlàjì wá sí omi olùgbàyè mi. Olùgbàgbà fún gbogbo olórin olùgbàlà mi. Àlèhàjì wá sí omi olùgbàyè mi. Ọlọ́run tó gbà ẹ́ láàyò tó jẹ́ kó máa rónà. Tẹ̀tí wọn náà sọ lórí. Àbámọ̀ tẹ̀dá máa ń kó. A ní kí ló dé tí mo ṣe ná. Ọbọ̀ ọlọ́run má bàa jẹ orí. Olùgbàyè bí ẹ ṣe ń ná. Ọlọ́run tó máa ṣe lọ́gbó sí. Olùgbàyè mi wá sí òbí o. Aláṣẹ rí àẹ̀ta tẹ́ mẹ́rẹ̀. Aláṣẹ rí àẹ̀ta tẹ́ mẹ́rẹ̀. Ẹ bá mi kí sí ìdọ̀dú bàbá síbí mi o. Ẹ bá mi kí sí ìdọ̀dú kọ̀ọ̀mútà mi. Kàtìjọba tí ọjọ́ ti gbé. Àjọṣe kékeré lájẹ̀gúnlẹ̀ ní òkè sí ìdọ̀dú. Olùgbàyè wá sí omi. Ànábì ló tún jẹ́ fún gbogbo olórin pátápátá. Àtolórin tó bá lórúkọ. Àtẹlẹ́yìn tó tún retí kọ́lọ́hún kó ṣe orúkọ. Ẹni tí yóò bá lórúkọ. Oriyomi níléeṣẹ́ wọn orúkọ.
àwọn tó ti rò wọ́n ju sílé ti pẹ́ o. Olùgbàyè mi ṣe ló jí wọn dìde ṣe bọ́lá ọlọ́run ni. Ọlọ́run tí ó ti jẹ àjẹjẹ tán ní kọ́lá náà jẹ. Olùgbàyè mi. Assalamu alaikum bàbá lọ́rọ̀ mi níṣẹ́ ọ̀gẹ́rin. Bàbá lọ́rọ̀ mi níṣẹ́. Oriyomi nítorí ọlọ́run ọba ẹ̀jẹ̀ kọ́ àmì sílẹ̀. Olùgbàyè mi o. Torí pálíkù máa sa ìṣọ̀lá ló ń gbé àdé bí o. Torí káwá àgọ́rin. Ramadan lecture la ṣe. Onídàká máa kọrin kó tó di pé à ń lọ láti Oriyomi kó tó di pé à ń lọ sílé. Ọlọ́wọ́n ọba tó ṣàwọ̀ yìí o. Oriyomi tó jẹ́ kí a péjú. Oṣù Ramadan yìí o. Oṣù tó bá ń bọ̀. Ọmọ lọ́wọ́ tó jẹ́ àpéjú. Sẹ́lẹ̀ kó máa pariwo ẹ̀jẹ̀ kó máa níbi tí. Ẹ jẹ́ fọ́rí ọ̀gá mi kí. Pẹ̀lú ṣílẹ̀dù kọ̀ǹpútà mi o. Ẹ jẹ́ fọ́rí ọ̀gá mi kí. Olúwa mi Godfather mi o. Ọba ló sọ pé ṣe bó mẹ́ta làbá máa ṣe. Kábíyèsí ló sọ pé ṣe bó mẹ́ta làbá máa ṣe. Ó nítorí òní la rí àmọ́lẹ̀ tó lè mọ́lá làbá máa ṣe. Kápálàgbò kápàgbò kápáládùúgbò kájọ jẹ́ làbá máa ṣe. Olùgbàyè mi o. Àpálàgbò kápàgbò kápáládùúgbò kájọ jẹ́ làbá máa ṣe. Olùgbàyè mi ó nítorí òní la rí àmọ́lẹ̀ tó lè mọ́lá làbá máa ṣe. Adájọ́ olórí Olùgbàyè mi. Adájọ́ òpádùn wá sí òfin adájọ́ aláṣẹ̀rí entertainment adájọ́ ṣídẹ̀dún kọ̀ǹpútà mi o adájọ́ òpádùn àníkápá aládùúgbò kájọjẹ bàbá máa ṣe. Sẹ́lẹ̀ kó má pariwo nítorí oníṣẹ́ ńlá. Ṣídẹ̀dún kọ̀ǹpútà mi èèyàn ti wáyé. Oriyomi kò kí ẹ wá ẹ. Èèyàn kọ̀ǹpútà ṣe lè dùn kò kí ẹ wá ẹ. Ọlọ́pàá ọba tó yá máa ṣe kó máa dún. Torí pọ́pọ̀ ló ń ṣe tọ́lọ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Àwọn sàmẹ́rì àmì wéwà èmi kọ̀ǹpútà ṣe lè dùn. Ọjọ́ ṣe mú sọlọ́kùn Oriyomi nítorí ọ̀gá mi ẹ jẹ́ kí kà lójó fún. Mo kọrin wọ́n ti bá gbòòrò gan ẹ̀mí kì í sọ̀tà máa wà jù wọ́n rí. Wọ́n ti bá gbòòrò gan wọ́n ti sọ̀tà máa jù. Arogunmasa ló ń náwó lọ. Ìṣẹ̀lẹ̀ àmì Arogunmasa ló ń lò. Ó ti bá gbòòrò gan, mo ti sùn ká bá jù wọ́n rí. Arogunmasa ló ń lò. Ó máa gbàgbọ́ wọlé omi Arogunmasa ló ń lò. Mo ti bá gbòòrò, mo ti sùn ká bá jù rí. Kí tó wá dé olórí. Olórí Mùsùlùmí kọ́lọ́hún tó wá fọ́rẹ́ sí. Alẹ́ ṣe bàbá, mo lè ṣòro gan, ṣòro sínú ayé mi o. Ẹ̀jẹ̀ ká mọ̀ pẹ́ fún, àbúdá àṣùkúra. Alẹ́ wa lè pẹ̀lẹ́, àdàbùgbà ló lè gbọ́. Ọba Arogun ṣẹlẹ̀ tàbí wọ́n wà kiri. Wọ́n tọ́ pínpín, ọ̀tá mi wá wà. Àná tó pínpín, ẹ̀jẹ̀ ká mọ̀ pẹ́ fún. I'm gonna
àbùdá wọn ṣùgbọ́n. Ẹ má jẹ́ kó o pariwo nítorí ọ̀gá mi. Aláṣẹ rí àdẹ̀dọ̀ tẹ́lẹ̀tì. Wọ́n tún ní kí n káwọn sábé. Ṣìnàdù kọ̀ǹpútà mi. Ṣìnàdù kọ̀ǹpútà mi o. Ọ̀gá ló dé. Sílẹ̀ kó má pariwo. Olùgbàyè mi. Lọ́kọ́rin kò lè tán lọ́lọ́run mi wí. Olùgbàyè mi. Lọ́kọ́rin kò lè tán kò lè tán. Lọ́la oníṣẹ́ ńlá. Olùgbàyè wá sí mi. Kò lè tán lọ́lọ́run. Aláṣẹ rí ẹ̀ka tó mẹ́rin. Ẹ máa tọ́jú sí ní ẹ̀dùn kọ̀ǹpútà mi o. Àlékún lọ́pọ̀lọpọ̀ gbogbo náà bàbá kò lè tán. Àwa náà kò ní dákẹ́ àdúrà. Bọ́lá ayé tó bá ń pọ̀. Ìnáwó mi tán wọ́n wá ní orí kan. Nítorí kan yá sí. Nítorí kan fọ́ àdé. Wọ́n ṣe kó láyé wá sí. Lọ́n fowó tún kọ́ àdé. Nítorí kan yá sí. Lọ́kọ́rin kò lè tán lọ́lọ́run mi wí. Àlọ́rẹ́ kò lè tán lọ́lọ́run mi wí. Àdélébárẹ̀ olùgbàyè wá sí mi o. Àlékún lọ́pọ̀lọpọ̀ gbogbo lọ́rọ́. Kò lè tán níṣẹ́ ló tún bẹ̀. Àwa náà kò ní dákẹ́ àdúrà. Ọ̀la yẹn tún máa ń pọ̀. Ìnáwó ni fowó. Nítorí wọ́n yá sí o. Wọ́n ṣe kó wọ́n pọ́n kálẹ̀. Wọ́n tún kọ́ láyé wá sí o. Wọ́n ṣe kó wọ́n pọ́n kálẹ̀ o. Wọ́n tún kọ́ láyé wá sí o. Àwọn olólùgbàyè ìṣòro nìkan ni. Wàsíù ìṣòro nìkan ni. Aláṣẹ rí ẹ̀ka tí wọ́n ìṣòro nìkan ni. Sọ fún wọn pé olóhùn ti yàn ọlọ́run bíbí. Ìláyé olóhùn ti yàn ọlọ́run bíbí ṣe. Gbẹ̀dẹ̀ bàbá ní ìrọ̀lẹ́ ní tani kan. Àwọn tí ó ní ìhun tọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ó ní. A ó máa ní ìṣúra lọ́wọ́ kò ní jẹ́ déédé. Olóhùn ti yàn ọlọ́run bíbí ṣe. Wọ́n bàbá lóhùn tó fi ṣe. Olóhùn tó fi ṣe. Gbẹ̀dẹ̀ bàbá ní ìrọ̀lẹ́ ní tani kan. Àwọn tí ó ní ìhun tọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ó ní. A ó máa ní ìṣúra lọ́wọ́ kò ní jẹ́ déédé. Oriyomi ara lọ́lọ́run mi dá. Èjìrẹ́ ara lọ́lọ́run mi dá. Sẹ́lẹ̀. Ọba tó wọ́n mi wò dá, ọ̀dá mi ní dáadáa. Ìyáyí tó wọ́n mi wò dá, ọ̀dá mi ní dáadáa. Ohun tó wọ́n mi kì í dá. Èyí tó wọ́n mi kì í máa balẹ̀ olóògbé kì í dá. Ní kí n dárí o, ayọ̀ sì bá mi dá. Ọlọ́run ní ó dá o, ayọ̀ sì bá wọn dá. Àdàlú àdàpọ̀ orin kọrin tí yóò dá. Olórí náà dá tó jẹ́ kí tẹ́bí wọn dá. Ìyọ̀pẹ̀ tí kò ń dá, ẹ̀bá ló kò wá dá. Lórí ọ̀rẹ́ ọ̀gbẹ́ ọlọ́run lè mú ṣe. Ìwọ́n bàbá lọ́run tó fi ṣe. Ọlọ́run tó fi ṣe. Òmìnir tẹ́lẹ̀ kan. Àwọn máa ní ìṣúra lọ́wọ́ kò lè jẹ́ déédé. Ọlọ́run ti yọ. Ó yẹ jọ dájọ́ kan. Sọ fún wọn pé ẹni tí yóò lóògùn wá lọ́wọ́lọ́wọ́. Ẹni tí yóò lọ tẹ̀yàwó wá rí. Ẹni tí kì í ṣe èpè àmà súré o. Ẹni tí yóò lábòsí wà lóòótọ́ ìbọn. Alẹ́ lónìí yóò wá rí ẹni tí kì í ṣe èpè àmà
ọba tí yóò fọ́ tẹ̀ ọmọ tó ń ṣe. ọba tí yóò fọ́ tẹ̀ ọmọ tó ń ṣe. lẹ́sẹ̀ wú kí wá lọ káwọ́ buhari. lọ́tẹ̀wọ́ wọn àdàmọ̀ tó wá lékún. ibi kọ́ èèyàn tó ń ga kan sì máa lépa. àwọn ọmọ bàbá Yusuf ṣe ìtọ́jọ́ sí. ọ̀tá yìí tẹ Yusuf ojú rí tó. nígbà yìí tẹ Yusuf padà kórè ní. ìwọ tó ń bí tèrè má ṣe dẹ́kun ìwà rẹ̀. sẹ́lẹ̀ ìmọ̀lẹ̀ ló ná. àbúrò Arogunmasa sá ló ná. ìmọ̀lẹ̀ mi ò. ìmọ̀lẹ̀ ló ná wọ́n lọ. àbúrò Arogunmasa ìmọ̀lẹ̀ ló ná. bàbá Arogunmasa fast love mi ìmọ̀lẹ̀ mà ló ná wọ́n lọ. ìṣọ̀lá Arogunmasa ìmọ̀lẹ̀ mi ìmọ̀lẹ̀. sọ pé bẹ́ẹ̀nìyàn bá ṣe pé tó dáa yóò gbọ́ bẹ́ẹ̀. àkàkọ́ ṣe pé kò sọ̀rọ̀ lórí. níwọ̀n ìgbà tó bá ti hùwà rẹ̀. ẹni tí ò mójú kó má ṣe pé láyé ṣùgbọ́n. gbogbo gíga lóòótọ́ ní ṣe ló dúró. ìmọ̀lẹ̀ yóò bá wáyé láti ṣe lọ́jọ́ nǹkan rẹ̀. ànábì lẹ́ni ṣe pé ìbàjẹ́ ìpinnu rẹ̀. tó bá ṣe lọ́nà tó tọ́ ajẹ́ òwe tí. tó bá ṣe pé lọ́nà tí ò tọ́ rárá. ẹni tó ṣe kú ó bá dá padà tó dákan. ẹni tó bá ṣe pé yóò borí kọ lọ. ẹni tí kì í ṣe pé àbá súré o. ẹni tí ò lábòsí àlòlóde o. ìmọ̀lẹ̀ ọlọ́lọ́run ni yóò wá rẹ̀. sẹ́lẹ̀ kó má parọ́ ẹ̀jẹ̀ kó wá ní sẹ́lẹ̀ pítípítí. torí Arogunmasa mo máa ń kọrin kan. mo ti mọ̀ ní tó lè jẹ́ kó náwó kó nára kó ná gbogbo everything. Arogun kojú òjò láyé pé òkojú. ìwé masala ò wá rí. bí ó ṣe jẹ ká tún gbàjọ lóòrò. ìyẹ̀bẹ̀rẹ̀ ṣala ò wá rí. bí ó bá ṣe máa láàánú tọ́lọ̀ omi tiwa. ọ̀tá bá ti yó fún yẹ̀yẹ̀ wọn. kojú òjò láyé pé òkojú. ìwé masala ò wá rí. bí ó ṣe jù ká tó bá ṣàwárò. ẹgbẹ̀rẹ̀ láṣọ parí. bí ó bá ṣe máa wà láàánú tọ́lọ̀ òbí tiwa. ọ̀tá bá ti yọ fún yẹ̀yẹ̀ wa. sẹ́lẹ̀ kọ́ máa pariwo ẹ̀jẹ̀ kó wá níbí sí. alákèlú dárákèlú lọ́wọ́ zẹ́lẹ̀ zẹ́lẹ̀ tì. ìṣọ̀lá Arogunmasa Oriyomi bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rẹ́ lè yí lọ́jọ́ tó ti pẹ́. àtúnṣe jọ àdó ní o òkè ṣálá ń lọ. a ò bá wọn wálẹ̀ rí rí o. òkè látún máa lọ sí Arogunmasa. bá a bá ṣe wága nínú ayé zẹ́lẹ̀ zẹ́lẹ̀ zẹ́lẹ̀. bá a bá ṣe wága nínú ayé Arogunmasa. àmàrà àwọn ẹnìmí tó máa kù tó máa sọ̀rọ̀ wá ní ṣòwò nìkan ní òun lọ́mọ Paso òun ló tún gbèrè kú wọ́n tún sáyẹ̀nsì rẹ́kọ́d label. ṣùgbọ́n a ò lè fẹ́rù wọn kù wọ́n wà látijọ́ rí. a ò lè fẹ́rù wọn kù wọ́n wà látijọ́ rí. torí láyà náà bí mo wọ́n kọ̀ lọ́jọ́ sí. àdìláyà náà bí mo wọ́n kọ̀ lọ́jọ́ sí. àtọ̀tá lè tọ̀tá òde wọ́n kọ́. ìṣọ̀lá o àtọ̀tá lè tọ̀tá òde wọ́n kọ́. ṣùgbọ́n àdọ́bì mo ọmọ ló borí. ìṣọ̀lá aládọ́bì mo ọmọ ló borí.
nígbà tó tó bá dáhùn tó borí lójú ogun tàbùkì tó borí àríṣọlá ṣàyídì tó borí ogun kókó tábàlẹ̀ wá kojú èyíkéyìí tábàlẹ̀ wá kojú àwọn aṣáàmà ṣàdúrà pé ọlọ́run wá lábì ó wá lábì lọ́wọ́ lẹ́dìdì àtàwọn lárúkà kùrìsì méje tàbí ó bóyá máa ṣọ ọ̀gá ńlá mi náà mọ̀ mọ́ ọ̀gá ńlá mi náà mọ̀ máa ṣọ lẹ́wọ̀n tà elédìdì òní arógun máa máa sá ọ̀gá ńlá mi náà mọ̀ ẹ̀yà arógun máa ṣọ lẹ́wọ̀n tà elédìdì òní àtàlárọ̀kà máa ṣọ. Arógun tó ní kọrin náà sẹ́lẹ̀ kó má pariwo. Mo ti rí olórin tó máa ń gbọ́rin olórin Arógun yàtọ̀ sí ojú olórin Arógun máa ń mi olólùfẹ́ mi ni ó ní kí n sọ pé ó tó lọ́pẹ́ ta lóní kò tó lọ́pẹ́ o. Ọba tó pọ́n mi lè mọ̀ ní wẹ́ẹ̀bù mi ó sọ pé kò yọ mí sẹ́yìn láwùjọ òun fẹ́ lé ó tó lọ́pẹ́. Ozogozogo bóyá mi sẹ́yìn láwùjọ. Torí pé ọ̀gá àìmọye ló ti filẹ̀ ṣàṣọ̀rọ̀ tí wọ́n ti kú Akobi ọ̀pẹ níyàwó mi ń dá. Ọ̀pọ̀ àìmọye ló ti filẹ̀ ṣàṣọ̀rọ̀ tí wọ́n ti kú Akobi ọ̀pẹ níyàwó mi ń dá. Àwa òrùka kí láwa ò ní dúpẹ́ fún, àwa ayé asán kí láwa ò ní wáyọ̀ sí. Alhamdulillahi ọpẹ́ yẹn dá, ọba tó wọ́n mi lè pẹ̀lú ẹ̀bùn mi ó sọ pé kò yọ mí sẹ́yìn láwùjọ òkú pẹ́ ló yẹ. Ìṣọ̀lá Ṣàyídì ó tún lọ́pẹ́, ó tọpẹ́tọpẹ́ kò yọ mí sẹ́yìn láwùjọ. Ọmọ arógun ìràwọ̀ mi jẹ́ kó tán títí dalẹ̀ o. Ẹ̀bùn fún mi ó yàtọ̀ sí tẹ̀lé kọ́kọ́. Oṣù mi lákọ̀ọ́dá èèyàn láyé tí mo wá. Èyí tó fún mi ṣẹlẹ̀ bò tí mo fi ṣe bẹ̀rẹ̀. Lẹ́kẹ̀tàn títí dalẹ́ àárẹ̀. Oṣù mi lákọ̀ọ́dá èèyàn láyé tí mo wá. Èyí tó fún mi ṣẹlẹ̀ bò tí mo fi ṣe bẹ̀rẹ̀. Zẹ́lẹ̀. Ọlọ́run tó ṣe lálẹ́ ká dúpẹ́ fún. Ọlọ́run tó ṣe sígásí òní ká dúpẹ́ fún. Ó má dá wa padà sẹ́yìn láéláé iwájú ni. Torí pé èmi ti lọ sí Tógò lọ́mọ nìyàn. Zẹ́lẹ̀ wọ́n ní kí padà náà Arógun ní tún kọ́ ní láti bẹ̀rẹ̀ wa. Èmi ti lọ sí Tógò lọ́mọ nìyàn. Mo máa ti lọ sí Ghana lọ́mọ nìyàn. Mo tún fi lọ sábìjọ lọ́mọ nìyàn. Ó dá mi lójú mo sì máa lọ sí London lọ́mọ nìyàn. Ṣọ́ mo sì máa lọ Amẹ́ríkà lọ́mọ nìyàn. Mo sì máa lọ Canada lọ́mọ nìyàn. Àbínú yàrá àbíkú máa yà kọ́. Ìrìnàjò tari ló jẹ́ ká máa mọ̀ yàn. Ìrìnàjò rí ló jẹ́ ká máa mọ̀ yàn sí. Ìrìnàjò rí ló jẹ́ ká máa mọ̀ yàn lọ. Ìrìnàjò rí ìrìnàjò rí ọmọ ológun aláwùjọ máa padà lẹ́yìn mi. Aláwùjọ máa padà lẹ́yìn mi. Torí pé tó bá padà ọ̀tá ayọ̀ mi. Má jẹ́ ìjẹ̀bi aláwẹ̀ mọ̀ wá sáyé. Ọlọ́run máa padà ọ̀tá ayọ̀ mi o. Yá Rabbi, má sì mi dáná tún padà lẹ́yìn mi o. Má
Mashidamida, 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 Katabi. Mashabi, I don't hold you, big lies. Well, Bafori Titi, Bafori Titi, Bafori Titi, Bafori Titi, Bafori Titi, Mona Sadaya. Májèǹjẹ̀bi aláàbò wá sáyé. Ọlọ́run máa padà wá ọ̀tá yọ̀bí o. Ṣẹlẹ̀ kele kó wọn betí kó má pariwo, ẹ̀jẹ̀ kó wá ní sílẹ̀. Ọlá àwọn tá a jẹ àwọn olówó wa ni. Ẹ bá mi kó lù kàrí pé àjùwá sí òpin. Gbogbo ẹni tó bá ti jẹ́ náwó ẹ jẹ́ káàkiri. Ọmọ lólówó tí ò lè ná ẹni tó máa náwó ẹ̀jẹ̀ káàkiri torí pé gbogbo àwọn tó náwó fún wa ò sọ pé ò mọ rẹ zẹlẹ. Ìṣọ̀lá ò gbogbo àwọn tó náwó fún wa ò sọ pé ò mọ rẹ. Àwọn tó ṣe dáadáa fún wa ò sọ pé ò mọ rẹ. Àwa ò sí nínú alájẹsẹ́ aláìmoore. A ò sí nínú alájẹsẹ́ aláìmoore. Ṣùgbọ́n kọ́ má bínú ọmọ olóore wa. Ẹni kan bá takùtò olóore wa. Báwọn kan bá dáwọn òdàn mọ́ ẹni bá náwó dán. Wọ́n láwọn ò ṣe mọ́. Àbàdàn tó léwu òdàn mọ́. Báwọn kan bá dáwọn ò ṣe mọ́. Arógun sọ̀mọ̀ríwá wọ́n wà. Sọ̀mọ̀ríwá náwó wà. Sọ̀mọ̀ríwá wọ́pọ̀ wọ́n wà wọ́pọ̀. Ìṣẹ̀lẹ̀ tó wá pariwo olùpáyé ti ṣiṣẹ́ sílẹ̀ kó tó máa jẹrẹ. Adíwásí ti ṣiṣẹ́ sẹ́yìn kó tó dọ́là. Ẹni kan máa wulẹ̀ wá ago aláàgó sáré. Àdìkọ́ máa wulẹ̀ wá ago aláàgó sáré. Ọ̀rẹ́ mi jọ sọnù kò máa sọnù torí ilé ayé ta wà yìí. Wàdí mi kò lè kò bá ní. Kò lè kò bá yírí. Kò lè kò bá yírí. Ẹ̀gbọ́n náà wọ́n lé wọlé talẹ̀ gbọ́ngbà. Ẹ̀dá wá tún rí kó bẹ́ta. Ó bẹ́ta lẹ̀dá wá láì. Ẹ̀dá wọ́wọ́. Ìgbà mẹ́ta lẹ̀dá dé o. Ìgbà òwúrọ̀ ìgbà ọ̀sán. Àgbàṣálẹ̀ tó dá tún bọ̀ tán rí. Ẹ̀dá jí láyé ẹ̀dá owó. Ẹ̀dá ògbèrò àti bímọ. Wọ́n gbẹ̀gbẹ̀ kan wá tún bọ̀ tán rí. Ohun mẹ́ta lẹ̀dá wá láyé. Ẹ̀dá owó ẹ̀dá owó. Ènìyàn tó sáré àti lówó. Ẹ̀dá kan tó sáré àti lọ́lá. Ènìyàn tó gbèrò àti bímọ. Tó wá kẹ́mọ̀ lákẹ́ bàjẹ́ ara mi. Kòkó mọ lẹ́sìn mọ́ ṣe ń gbáyé. Débi tó kí irun kò fi kàn. Ó dàgbà ògbóró tọ́gbó sàkárà. Làwọn ọmọ bá tálé mọ́ bàbá lórí. Bẹ́ẹ̀ mà ni wọ́n tún gbẹ̀mí ara wọn. Ẹgbọ́n ṣe ẹja tún bọ̀ tán rí. Àtúbọ̀tán lé ayé máa tún kéré. Sígbà tẹ̀dá bá palẹ̀ mọ́ láyé. Tẹ̀dá bá bára ẹ̀ lé kẹ́yìn. Nísàlẹ̀ yìí lẹ́yìn fún pínpín. Ibi tí ó sáyé àti wọn mọ́. Kò ní sówó kò ní sáwọn. Ilé tẹ̀dá kọ́ láyé ò ní sí mọ́. Nǹkan márùn-ún péré máa lọ bẹ̀rẹ̀. Ọlọ́dàkùn jẹ́
jẹ́ kó ṣùgbọ́n ó tako bí ọlọ́run tako jẹ́ ńlá tó ń bọ̀ tó rí ohun mẹ́ta. Ohun mẹ́ta lẹ̀dá owó ara yìí. Ẹ̀dá wọn wọ ẹ̀dá wọn wọ̀. Ìṣẹ̀lẹ̀ nǹkan márùn-ún tí wọ́n bẹ̀rẹ̀. Ta ló lọ́rùn rẹ̀ ta ló jíṣẹ́ ìṣẹ̀lẹ̀. Kí lẹ̀sìn rẹ̀ ní ipò ládojúkọ. Mọ́kì táàbù kàkídé tìrà. Báwo jẹ́ wọn lẹ́sìn ọlọ́run? Ìjà mẹ́kànlá tó ń bọ̀ tó ń rí o. Ohun mẹ́ta lẹ̀dá wá kiri. Ẹ̀dá wọn mọ́. Oriyomi mo rí àdúgbò wákàtí mọ̀dínà. Mo rí àdúgbò wákàtí mọ̀dínà. Ìròyìn ọlọ́run kò dáhùn talẹ̀ sọ́tọ̀. Mo fẹ́ kọ́ lọ́hùn jẹ́ kí lè má lọ. Lọ́dọọdún fún ayé àti ló ń bọ́ra. Ẹni tí lóògùn àlọ́ lọ́hùn. Ẹni tí yóò lọ tẹ ìyàwó wa rẹ̀. Ẹni tí kì í ṣe pé a máa túrẹ̀ o. Ẹni tí yóò náwó sí àlọ́ ọmọ mímọ́. Ẹ jẹ́ ká ní ọkùnrin. Àlọ́ lọ́hùn ni. Wá rẹ̀ ni ẹni tí kì í ṣe pé a máa túrẹ̀ o. Ẹni tí yóò náwó sí àlọ́. Ìgbàgbọ́ ìgbà ló ń fẹ́ dáadáa láyé. Òtítọ́ ọ̀rọ̀ ọkùnrin ṣùgbọ́n tá a bá wí o. A ò lè sọ ká kú lórí àníyàn tá a bá ń fi wí. Àgbẹ́kẹ̀lé wọn lọ́rùn àgbà òre ní. Ọba tó ọba bàtà tí ò lè tán. Ó tóbi ní tèmi ò lè rànjú ká láéláé. Ẹ̀sọ́ bóyá lọ́lọ́run ni. Ẹni tí kì í ṣe pé a máa súnlẹ̀ o. Arógun ọ̀dọ́kùnrin kan tí wọ́n pè ní Fásánsì. Láti ìlú wọn, ó kẹ́rù kó parí Èkó wá. Ó lọ́dún mẹ́jọ lè kó Èkó sàn ló bá rọdún. Àfà kan ládùúgbò ló sáyé lórí. Ó káláyè rò fáfá àpọ̀jẹ́ òwúrọ̀. Kò bá tọ̀sán rí tọ̀sán náà kò rí ta lẹ́bà. Ṣọ́ọ̀bù tó ń gba pọ́wọ́ ọjà lòun ti wá. Àfà ní kí ló fẹ́ kí òun ṣe sí. Ó láṣìírí owó ńlá lòun fẹ́ kó ṣe. 300,000 làfà ní tó bá rí mú wá. Kò ní tó ṣùgbọ́n títí ayé rẹ̀ sì máa rí náà. Pẹ̀lú tí ó máa rí ẹgbẹ́ tí ń là. Irú wọn ló ń sáré àtàpájúdé. Ó jẹ́ kó yẹ pẹ̀lú tí ó lóògùn. Zẹ́lẹ̀. Yóò wá rẹ̀ o. Ẹni tí kì í ṣe pé a máa súré o. Ẹni tí yóò lábọ̀ sí. Arógun kò ì tó ṣùgbọ́n àṣàṣì ìgbà tí gbówó dẹ̀rù. Ó kún fún àfà tó fẹ́ ṣe àṣírí owó fún. Làfà bá béèrè lọ́wọ́ rẹ̀ bí tó ti rówó. Ó lájà sọ ajá pọ̀ gbogbo iṣẹ́ tó ń bá ti rí o. Lòun ṣe pọ̀ lówó náà lè di pípẹ́ wá. Àfà láṣìírí yóò kàn kàn sí níbí o. Ohun tí ò yé ẹ tó lé ẹ̀rọ ṣe ní owó. Ìgbìyànjú ṣàgbáwò rẹ̀ àtàṣírí o. Àwọn ẹni ọlọ́run tó ń fọ́ lọ́run tó ń gbọ́ wá. Ṣùgbọ́n bàbá níbi tó wọ́n ní nǹkan tó jù ṣòro lọ. Tó bá ráyọ̀ wọ́n máa pè kó ráyọ̀. Orí fífọ́ lásán wá sọ fún ẹ̀ Fásánsì ni. Làfà àbádáwò náà padà mú Fásánsì o. Ó ní kó fi
rajà sínú ṣọ́ọ̀bù kájí wá. Ó lọ́dúró fún ọlọ́run làgbà orí ó yẹ kó yẹ. Alẹ́ ọlọ́run ní ẹni tí ó lọ tẹ̀. Ẹni tí kì í ṣe pé àwọn àṣùwò. Kó bá pariwo ẹjẹ́ kó wá lábẹ́. Bọ́lá Àlíyà ní London. Àlíyà Bọ́lá sọ pé bẹ́nìyàn bá ṣe pé tó dájú mọ́ rí. Bàtà tó ṣe pé kò sọ̀rọ̀ rí. Níwọ̀n ògbà tó bá ti hùwà ìpè. Ẹni tí ò mọ̀jú kó má ṣe pé láyé ṣòro. Èmi kíjà lóòjọ́ níṣẹ́ ló dúró. Yóò máa wáyé láti ṣe lọ́jọ́ nǹkan rí. Àdọ́bí ilẹ̀ ní ṣe pé ìlàjẹ̀ fi inú rẹ̀. Tó bá ṣe lọ́nà tó tọ́ ajẹ́bí tí. Tó bá ṣe pé lọ́nà tí ò tọ́ rárá. Ẹni tó ń ṣe fowó bá dá padà tó dájọ́ rẹ̀. Ẹni tó bá ṣe pé tó forí. Àlíyà ìwọ tí kì í ṣe pé ló máa súré o. Ẹni tí yóò láwọn sí àlọ́ ọdún. Ẹni lọ́wọ́ ni ẹni tí yóò lọ́wọ́. Àlọ́ lọ́wọ́ ni. Ṣẹlẹ̀ kó má pariwo, kó má pariwo. Ẹni tí kì í ṣe pé ẹ máa súré o. Bọ́lá Àlíyà ní London. Ẹ má jẹ́ kó pariwo. Ẹ máa retí mi ní London láti 25th. A máa ṣe wọ April. Ẹ máa retí mi ní UK lọ́la àwọn ọlọ́run ọba wa ṣe tán. Ní UK ọlọ́run máa sọ fún kú ló sọ̀rọ̀ orí omi. Bàbá wa rẹ̀ ní tó bá ń bínú tó bá ń gbé mú. Sọ fún wọn, ọjà láyé àná ọ̀nà tán ni ẹ̀dá òun lálẹ́ ayé tán. Ọ̀ṣọ́ wa múlẹ̀ ayé kòkó, ìwà tẹ̀sí lọ́yẹ̀ kẹ̀dá òní ipò ayé dá padà wá tán. Àyà ti kó sílé, ìwà tẹ̀sí lọ́yẹ̀ lọ́dà òní. Oriyomi mo wáyé wò. Àyà kó sílé Bọ́lá Àlíyà mi. Oriyomi mo wáyé wò. Iná òkú tí mo ní títàn. Ayé rí mi wọ́n kí mi tán. Pẹ̀lú ìṣẹ́ ní táwọn lẹ́tàn. Wọ́n ló kí kìbí tó ṣe máa kàn. Ìwé mo ṣe lòwí máa kàn. Yàrá bí kò kí kí ṣe tàn. Ìlà yìí dákun máa jẹ tán. Ṣé bí lọ́jà táwọn ayé máa náà ládọ́ ìná tán kí n má ṣe tán. Bọ́lá Àlíyà ní London àyà kó sílé. Ìwọ́n kúlẹ̀ ayé kò. Ìwọ́n tẹ̀sí lórí ẹ̀kẹ́dà ní ìwòyà ìlú. Ọba tọ́jú ẹ̀dá gbogbo lọ, òun ló bá mi ṣe alájàlá jọ̀lá ló, òun ni a bá ẹ ṣe. Bọ́lá Àlíyà mi ní London, ṣẹlẹ̀ kó má pariwo, àyà kó sí ilé. Ìyá ló kó má máa sáde, ṣẹlẹ̀ kó má pariwo ẹ̀jẹ̀ kó wá níbi tí. Ẹni tá bá pè ní màmá àgàgà wo lórí. Ẹni tá bá pè ní màmá lẹni tá kò fẹ́ kó kú kóhùn láíláí. Ẹni tó jẹ́ pé tá a bá jí ká tó ṣàdúrà fúnra wa tí ẹ̀dá máa kọ́kọ́ ṣe. Àlíyà ohun tó ń ṣe tó fi jọ wá lójú kọ́ lóhùn máa wà gbà ó. Kọ́mọ lóhùn máa wà gbà ó. Àyàbò sílé. Oyè mẹ́sàn-án gbogbo àgbàdo. Oyè mẹ́sàn-án gbogbo àgbàdo. Bọ́lá Àlíyà mi. Bọ́lá Àlíyà. Ọba tó dùn ẹ̀dá gbogbo lọ. Òun ló bá mi ṣe alájàlá ìjàlá ló. Òun ni a bá rẹ̀ ṣe. Tọ́lá nípa kan, èèyàn churches. Tẹ́lẹ̀. Nípa kan, èèyàn churches. Nínú churches. Wọ́n nípa kan, èèyàn churches. Nígbà wa kò sí dátà lójú yọ̀yàn kò sí ṣíbá. Bó ṣe gbà àṣẹṣe ohun tó dín wí làbí náà ládùúgbò mi làpapá lájẹkùnlẹ̀ nígbà yẹn ojú òkú lè ṣùgbọ́n àmọ́rí mọ́. Ọba tó dùn ẹ̀dá gbogbo lọ ló bá mi ṣe alájàlá ìṣẹ̀lálú òun ni a bá ẹ̀ ṣe. Oriyomi ẹ jẹ́ kó wá ní sẹ́lẹ̀ torí ọlọ́run ọba wọn ní kí ìkọlù yá ti ní.
Zẹ́lẹ̀ kó wá bìtì lábẹ́. 100% loyalty fún ọ̀gá mi. Loyalty ó ṣẹ̀ṣẹ̀ jáde ní kò tí ì pọ̀ ọ̀sẹ̀ kan láti Oriyomi. Ó ṣẹ̀ṣẹ̀ kọjá ọ̀sẹ̀ kan ní láti March 1. Loyalty ló jẹ́. Àsìkò tí tó ẹ jẹ́ ká sọ̀rọ̀ loyalty o. Àsìkò tí tó ẹ jẹ́ ká sọ̀rọ̀ loyalty o. Zẹ̀lẹ̀ kó má pariwo ní kó wá bìtì. Ní àkókò yìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa o. Ìgbà fúláyé ẹni tó gbà fún rẹ̀ sódò kan. Ìgbà fúláyé ẹni tó gbà fún rẹ̀ sódò kan. Ṣé tìmítìmú ló fi gbà fún àbọ̀dún nìkan? Ṣé tó bá di lẹ́yìn ṣé olùsọ̀rọ̀ kà láyé dá o? Oriyomi lèmi nínú music olórí pa. Ayé mọ̀ kò sọ́mọ akọ́rẹ́ èdè òṣùpá ọba. Àpèlú ọmọ ìbáyọ̀ ká ṣẹ̀dá ọba. Gbogbo wa dá níbi àtúbọ̀ ibẹ̀ náà pẹ̀lú orísun wa o. Báṣẹ́ bí níbi jòbí láfiṣẹ́ ìjọ àpapọ̀ dandan. Tó bá ṣe kùn sórí mi lábíjọ àgbà ìrìlẹ̀ kan. Ayáre ni bàbá wa máa pè wá lọ́wọ́ eléré yẹn. Torí mi ò torí owó wọlé sábà láwọn olùfimọ́. Mi ò máa torí owó dúró sínú ilé olùfimọ́. Mi ò torí àrò owó sá lọ lápọ̀lé olùfimọ́. Àtijọ́ àwọn ọjọ́ ti pẹ́ ní ìsẹ́yìn àjọṣe ni. Ẹ wo ògbólódé mọ́ màlápá látara olùfimọ́. Ọkùnrin lòṣù pàṣẹ rántí kókò mi lóore kọ̀ọ̀kan. Ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí lórúkọ mi. Ẹ pè mí lórúkọ mi. Mo ní tòṣù bàbá tí mo kórìíyọ́mí bàjásà sí o. Àṣeyọrí olùfimọ́ lóye náà tí mo jẹ́. Lápẹ́lẹ́ olùfimọ́ ẹgbàgbé òdodo ni. Àṣeyọrí olùfimọ́ lóye náà tí mo jẹ́. Lápẹ́lẹ́ olùfimọ́. Ọmọ orí òṣùpá ògbónú òun lè yọ. Òun lè yọ ti jọba. Ìjọba, bàbá ọba, ọ̀rẹ́ ọba, ìyá ọba, bàbá ọba. Ó yá sọ́mẹ́ òkè ẹ̀yin ìjọba àṣọ. Ó yá jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Pásítọ̀ gba ṣáńtà àlejò. Látòrí rẹ́kọ̀míṣàn tó fi lórí kẹ́tì tí kọ́lọ́ tó sábàrà dọ̀tún. Fún mi àmàṣẹ́ ìjìbọ́lá. Ó tún ládòjú tàtẹ̀lé wá lọ. Bóyá many people don pay me back sójà. Sẹ́lẹ̀ kan máa pariwo bàbá padà lónìí lọ́wọ́. Olólùfẹ́ wọn orí mi ni. Wọ́n sọ fún mi ní jókòó, wọ́n láwọn máa ń kórè mi. Bàbá padà lónìí. Wọ́n máa bà náwó ọmọ wọn ni. Bàbá padà mi lónìí. Bàbá bàdà ẹ sọ fún wọn bẹ́ẹ̀ wípé gbogbo túlétúlé wọ́n ní ẹ̀wọ̀n tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe mọ́ balẹ̀ jẹ́ o. Tábà bàrà jẹ́ o kò sọ pé àwọn gbòòrò. Gbogbo túlétúlé wọ́n ní ẹ̀wọ̀n tún gbàgede dábì mi. Bàbá bàdà ló ná. Àpàṣẹ ìlú torí wọ́n láyé kówó ṣe lè wọ́n pọ̀ sí. Àpàṣẹ ìlú torí ní. Ayékalẹ̀ kan lè ṣe ní lójoojúmọ́. Wọ́n kọ́rọ́ aṣọ títí ẹwà lóhùnkún o. Ẹ bá bà wá jẹ́ òkò sọ pé ọmọkùnrin. Àpàṣẹ ìlú torí bàbá mi ló ná. Má padà yìí jẹ́ o. Ẹ bá bà wá jẹ́ o. Ó wá padà ẹ̀jẹ̀ kó wọ́n bí ti sẹ́lẹ̀.
bàbá mi alárèrè òfin Ìbàdàn land àpàṣẹ ìlú torí bàbá mi ló ń náwó lọ màmá náà Oriyomi bàdà àpàṣẹ ìlú torí alárèrè gbogbo Ìbàdàn land bàbá mi ló ń náwó lọ bàdà mi bàbá mi gangan látàáyé ṣe gbogbo ìlú òwe o bàbá mi látàáyé ṣe bàbá ò ẹjẹ yìí adínúrí ẹ̀gbọ́n mi kan òun ló sọ pé ọmọ ọdẹgí tẹ pọtà rọ olórí ìṣòwò tí o ọjà dé kò sí wa olórí ìṣòwò tí o ọjà dé kò sí wa bàbá mi bá dà ènìyàn dàgbà lóko tó fi pààrọ̀ pẹ́. ènìyàn dàgbà tó dàdúgbò tó wá fi pààrọ̀ sọ pé màmá dàrẹ́kùn ara ajé ló ń ta ara ajé ló ń ta ara owó ló ń ta. ọ̀dọ́mọdé olóríire àgbàlagbà olóríire àgbàlagbà ẹ̀bàdé owó àwọn ẹ̀bàdé owó àwọn kàṣorí. torí láti kékeré arógun láti kékeré láti kọrin o àǹdàgbà díẹ̀díẹ̀ àtúnrọ̀rìn lọ àǹdàgbà díẹ̀díẹ̀ o. ọba dákun máa bọ̀ bọ̀ orí ọba dákun máa bọ̀ bọ̀ tàbí lóru. má lọ yàn mí jẹ. mo lóhùn mẹ́ta lè dáńfẹ́ o ẹ̀dá wo ẹ̀dá mi o ẹ̀dá wa tún bọ̀ tán. ẹ̀dá wo ẹ̀dá wa tún bọ̀ tán. mi ò ní lọ́jì náà màá tún wá sọ pé ìràwọ̀ mi jákòtàn títí lálẹ́ àárín. ẹ̀bùn tó fún mi ó yàtọ̀ sí tẹ́nì kankan. òṣèmí lákọ̀dá èèyàn láyé tí mo wá. ẹ̀bùn tó fún mi ó yàtọ̀ sí tẹ́nì kankan. òṣèmí lákọ̀dá èèyàn láyé tí mo wá. Oriyomi ó lè kọjá káfíńtì ó lè kọjá ìfà. mẹkáníkà ẹnjìnìà pẹ̀lú ẹlẹ́tíríṣà. ó lè fi ṣe báyọ̀ awakọ̀ a lè fẹ́ ní sáyọ̀ awakọ̀ òfòdù. kò sẹ́ni kan láyé náà tó lè kọ́ iṣẹ́ orin. àfẹ́ni ọlọ́pàá fún lẹ́hùn tó fẹ́ mọ̀ bó ṣe lò. yóò má ṣe lẹ́gbẹ́ lẹ́yìn tó bá yá àdàdo. ẹ̀bùn tó fún mi ẹ̀bùn tó fún mi ó yàtọ̀. ẹ̀bùn tó fún mi ó yàtọ̀ sí tẹ̀lé kankan. ẹ tún máa pariwo. ó tún lọ́pẹ́ ta lónìí kò tún lọ́pẹ́ o. ọ̀pá tó kọ́ mi dé pẹ̀lú ẹ̀rọ mi ó lọ́pẹ́. kò yọ mí sáré láìjọ ọpẹ́ rẹ̀. ó ṣe. ẹ ṣe gan. kò yọ mí sáré láìjọ ọpẹ́ rẹ̀. ẹ má pariwo. ọkẹ́ àìmọ́ iye. ọjọ́ ìmọ̀ye láti filẹ̀ ṣàṣàkóra tí wọ́n ti kú àwòfí ọ̀hún ọpẹ́ yé èmi ọ̀rùn pàkílẹ̀ mi ò ní dúpẹ́ fún yòówá ayé asán kí lé mi ò ní báyọ̀ sí. Alhamdulilayi mo mọ ọpẹ́ wa ọba tó kọ́ mi lẹ́kọ̀ọ́ jẹ́ kí n tó ṣe mo dúpẹ́. Oriyomi o máa bọ pásílẹ̀ láyé dá ọpẹ́ rẹ̀. ọba tó kọ́ mi lé pẹ̀lú ẹ̀bùn mi ò tọpẹ́. kò yọ mí sẹ́yìn láwùjọ wọn pẹ́. a sì tún Oriyomi Kehinde mi. a ti ń bábọ̀ tipẹ́tipẹ́. ọ̀nà tuntun gan ni o Sáyidé yàtọ̀ ẹbí ṣe. láti gbàgbà tí bàbá Oriyomi ó ti sọ lẹ́ẹ̀kan. kò ṣùgbọ́n ó bá ti bá Oriyomi bàjá sàsí. everybody wà tẹ́lẹ̀ oníṣẹ́ aláyé mọ̀ ń jọ. ẹ pè mí lórúkọ mi. ẹ pè mí lórúkọ mi.
àníkẹ́ mọ́ pariwo téèyàn bá ti fẹ́ mi ní ìmọ̀ bẹ́ẹ̀ Oriyomi olóyè kí n ti bínú kí n ti jà látàrí pòdùsà mi ò tún bínú torí mo mọ̀ pé ẹni tó ṣe ohun tó dùn yàn lé ní o lè ṣe ohun tó máa dùn mọ́ ni lọ́la Oriyomi náà rèé àtijọ́ ṣe bọ̀ ó tó jọ mẹ́ta a tó ti wá bẹ̀rẹ̀ a ti bára wa ṣe olúfimọ́ àtọ̀gá ńlá Arogunmasa kí ni mo ṣe bá lọ́hùn gbogbo mi lé ẹ tún máa pariwo nínú orin Oriyomi pòdùsà mi gbà yẹn mo tún ní arákùnrin Ìṣọ̀lá ẹlẹ́nu ọ̀pọ̀ orin ariwo kan ẹ tún máa bá mi bọ̀ wá o bí tiẹ̀ dárúkọ mọ́ ẹ ṣáàtì mọ̀ mí o kélé ti àròyé sọ̀fẹ́ nítorí ìjọ everybody stand by. Ìṣọ̀lá ò lè sáfẹ́ ní bọ̀dì gbọ̀ngbọ̀n orin àtẹ̀bíṣẹ́ ò lè sá lọ àtẹ̀bíṣẹ́ ọ̀gá ńlá Ìṣọ̀lá ò lè sáfẹ́ ní bọ̀dì gbọ̀ngbọ̀n orin Ìṣọ̀lá ò lè sáfẹ́ ní bọ̀dì gbọ̀ngbọ̀n orin èmi nìyẹn ẹlẹ́ẹ̀kejì ẹni bá ti mọ́rí kù ó yẹ kó máa má tẹ̀sí o àrígbàgbò orí wá ta lẹ́nu bẹ́ẹ̀ ló ta létí yẹ̀rìyẹ̀rì àwọn ọ̀wà ń bẹ̀ sá àwọn ọ̀wà ń bẹ̀ máa Ìṣọ̀lá àwùjọ ní jábọ́ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ tí mo ní láti sọ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ tí mo ní láti sọ ẹ̀yà bá mi jọ nǹkan gẹ́gẹ́ ẹ̀ tó máa ní sísọ orin wa ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ tí mo ní láti sọ. Wọ́n Àyìndé bá rí síta pẹ̀lú kọ́lẹ́tì Àyìnlá. Nígbà tó jọ nígbà yẹn ọdún yẹn bàbí pẹ́. Wọ́n ò ṣàkóbá fún wọn sí ìwà Àyìndé. Èmi ò sọ pé kó ní kálukú má ṣe péye tó bá fẹ́. Àtẹnigbádé Adébùjì sórí àtẹnijọba orin. Àtọ̀gá ńlá adágbèsí àtẹ̀tú. Mo tún sọ bẹ́ẹ̀ àtọ̀mọ́ yìí tó sọ pé aláyélúwà lówó. Gbogbo ẹ bóyá ẹ̀kọ́ lè dọ̀. Lẹ́yìn tó ṣe yẹn tán ibi tá ti ń jàre ibi tá ti wá ń jàre ìwà ló ń gbé ní débùté ọ̀nà ìwà ló ń lè sọ̀rọ̀ ìyẹn pẹ́rẹ́ ṣèbí wà ní ìṣẹ̀lẹ̀ lọ́dẹ sọ̀nù èyí tó láhùn máa fi ṣáàbì mi ìwọ̀n kan fi ra ẹ̀wọ̀n kò sán ṣọ́ ẹ̀jọ̀ wà lọ́lẹ́kọ̀ọ́ ṣe ìwà ló ń gbé ní débùté ọ̀nà ìwà ló tún lè sọ̀rọ̀ ìyẹn pẹ́rẹ́. Oriyomi ṣe ní wá ní ṣe tọ́ni sọ̀nù èyí tó lọ́rùn máa fi ṣàbílẹ̀ ìwọ̀gbọ̀n mi ra ẹ̀wọ̀n kò sọ̀rọ̀ ṣé ẹ̀jọ̀ wà lọ́lẹ́kọ̀ọ́ ṣe. Arógun sáyédè kí ni wọ́n pè ní ìwà aláti ọ̀nà náà tó pè ní ìwà yìí gbogbo tí à ń sọ̀rọ̀ rẹ̀ òun lè ṣe ṣèyàn sọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ àti ṣe sílẹ̀ sún wa lára fúnra gan. Ọ̀nà méjì ló pín sí mo ṣe fẹ́ gbọ́ mi là èyí tó dáa torí tí ó sún wọ́n ẹ̀yìn kẹ́míra ìwọ̀n òkú sọ̀rọ̀ ó yà wá jọ wá lọ́lẹ̀ kọ́ ṣe ẹ má pè ní o ó sọ pé ọba òwúre ni wá ẹ̀gbọ́n mi yé obìnrin sọ wá nu lọ́kọ̀ ò fẹ́ràn òun ọmọ iṣẹ́ sọ wá nu lọ́jà ò fẹ́tọ̀ òun ìwà rẹ̀ lọ́lọ́run fún ròyìn àná bí wà ṣẹ́gbọ́n ìwà rere lè ṣọ èèyàn. Oriyomi ó ti pẹ́ gbọ́n kò ní bàjẹ́ nǹkan kò ní ṣe é nìyẹn fún mi èmi náà wá sọ fún ọ pé wọn ò lè wé gèlè wọn ò lè gbé fìlà wọn ò lè gbé Gẹ̀ẹ́sì orin wa láyéláyé kò lè wé gèlè kò lè gbé fìlà wọn ò lè gbé Gẹ̀ẹ́sì orin wa. Kọ́lá báyọ̀ ẹ̀jẹ̀ kọ́ ẹbí tí. Zero. Abájọ tí sọ̀rọ̀ dábì sọ pé Oriyomi ò lè lọ.